A kú dédé àsìkò yìí. Ojúmọ́ tó mọ́ lónìí, ojúmọ́ ire ni, ojúmọ́ ayọ̀, ojúmọ́ ìdùnnú. Èní yìí á sàn wá sówó, á sàn wá sọ́mọ, àìkú baálẹ̀ ọrọ̀. Aburú kéré ó tóbi, kò ní jẹ́ ìpín mi àti yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ lórí ìkànnì yìí, mo máa ń sọ̀rọ̀ nípa bí a ṣe lè lo ewé àti egbò fún ìtọ́jú ara wa. Àwọn nǹkan yìí, àwọn nǹkan tí a lè gbìyànjú ẹ̀ tó jẹ́ pé a lè ṣe fúnra wa ni. Ọ̀pọ̀lọpọ̀ míì á máa wò pé àwọn nǹkan báyìí superstition ni, kiní gbá ni, àwo ni. Lórí ìkànnì yìí, màá sọ̀rọ̀ nípa bí a ṣe lè lo àwọn agbára táwọn bàbá wa ń lò tí a dẹ̀ máa ṣe é, tá á ṣe fúnra wa. Ẹ wo nǹkan tí mo ṣe kọjá, ẹ wo iṣẹ́ oní ẹdìyẹ. Nínú àwọn àṣírí táwọn bàbá wa ń lò ni, nínú àṣírí tí wọ́n ń lò ni. Ẹ má jẹ́ ká fi àwọn nǹkan yìí ṣeré, ẹ má jẹ́ ká fi ṣeré. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wò mí ní ìgbà àkọ́kọ́ ni, orúkọ mi ni Dr. Hafiz Abolade. Ojú tí ẹ fi ń wò mí, ojú náà ò ní fọ́. Etí tí ẹ fi ń gbọ́ mi, etí náà ò ní di. Ìbànújẹ́ ó kéré ó tóbi, kò ní jẹ́ ìpín mi àti yín. Gbòrògbòdò ayé ò ní lù fún gbogbo wa jó. Ẹ káàbọ̀ sórí ètò àṣírí ewé àti egbò àwọn bàbá wa. Kí ni mo mú wá fún wa lónìí fún ẹ̀yin olólùfẹ́ mi? Mo mú tuntun wá fún wa. Mo mú iṣẹ́ ẹ̀yọ́nú. Ṣé rí iṣẹ́ ẹ̀yọ́nú yìí? Kí ná ń pè lẹ́yọ̀nú ni pé àtoṣó àti àjẹ́, lẹ́bọlóògùn ni, pásítọ̀ ni, wòlíì ni, emèrè, gbogbo ẹ̀dá tọ́lọ́run dá pátápátá wọ́n á máa nífẹ̀ẹ́ wa. Kódà tí a bá ń lo iṣẹ́ yìí, àwọn tó ń wà nínú atẹ́gùn, àwọn nǹkan burúkú, atẹ́gùn burúkú, àwọn kan náà ń lo atẹ́gùn, tán bá rí wa, atẹ́gùn burúkú ò lè kọlù wá. Ẹ̀yọ́nú ni mo mú wá fún wa lónìí. Ẹ̀yọ́nú Ọlọ́run, àbí kí n sọ pé ìyọ́nú Ọlọ́run. Ẹ má jẹ́ kí n sọ pé ìyọ́nú àwọn èèyàn. Ìyọ́nú Ọlọ́run ẹ jẹ́ ká wá o. Iṣẹ́ ìyọ́nú Ọlọ́run náà ni mo mú wá fún wa lónìí. Àtèmi àtẹ̀yin, Ọlọ́run á yọ́nú sí wa tẹbí tará. Kí ni a máa lọ wá? Ẹ wo nǹkan tí ó wà ní ọwọ́ mi yìí. Ẹ bá dọ́dọ̀ àwọn eléwé ọmọ, àwọn nǹkan tí a lè ṣe fúnra wa ni o. Àmọ́ ìwọ tó bá ti lè ṣe fúnra ẹ̀, ó lè pè mí kí n bá ẹ ṣe. Òun ni ẹ̀ ń wò ní, ẹ wo ohun tẹ́ ń wò lọ́wọ́ mi yìí. Ẹ dọ́dọ̀ àwọn eléwé ọmọ. Ẹ sọ pé ẹ fẹ́ ra ìlẹ̀kẹ̀ itún àti ìfà. Ìlẹ̀kẹ̀ itún àti ìfà, òun lẹ̀ ń wò yìí. Ìlẹ̀kẹ̀ itún àti ìfà, ẹ lọ rà á. Ìlẹ̀kẹ̀ itún àti ìlẹ̀kẹ̀ ìfà àti èso abèrè. Èso abèrè, èso abèrè, òun lẹ̀ ń wò yìí. Abèrè ni ẹ̀ ń wò yìí. Ìlẹ̀kẹ̀ itún àti ìlẹ̀kẹ̀ ìfà, èso abèrè àti ewé ahérépèpè. Ẹ lè pè ní ahérépèpè, ẹ lè pè ní sáwérépèpè. Ìkan kan náà ni. Ìlẹ̀kẹ̀ itún, ìlẹ̀kẹ̀ ìfà, èso abèrè àti ewé ahérépèpè pẹ̀lú ewé ewúro. Ewé ewúro. Ìlẹ̀kẹ̀ itún, ìlẹ̀kẹ̀ ìfà yìí, ẹ jẹ́ ká lọ̀ ọ́ dáadáa kó kúnná. Ká gún gbogbo ẹ̀ àti ewé ewúro àti ìlẹ̀kẹ̀ itún àti ìlẹ̀kẹ̀ ìfà àti abèrè, ẹ jẹ́ ká gún kúnná dáadáa. Ká wá pò mọ́ ọṣẹ dúdú. Ọṣẹ dúdú, African black soap. Ṣó ti yé yín? African black soap. Ẹ jẹ́ ká pò mọ́. Tí a ti pò mọ́, tá bá ti wá gún ọṣẹ yìí dáadáa, ẹ jẹ́ ká lọ wá òrí táwọn olóyìnbó ń pè ní sea butter. Ẹ jẹ́ ká gún òrí níwọ̀nba, ká gún mọ́. Nígbà tá bá ti gún ìlẹ̀kẹ̀ itún, ìlẹ̀kẹ̀ ìfà, èso abèrè àti ewé ewúro pẹ̀lú ewé sáwérépèpè tá ti gún dáadáa, tá ti gún mọ́sẹ̀,
ká wá fi òrí ká fòrí díẹ̀ sí ká wá gún. Ṣé a ti gún mọ́sẹ̀? Tá bá ti wá ṣe báyẹn tán, tó bá wù wá a lè kó ọṣẹ yẹn sínú ike funfun, tó bá wù wá a lè kó sínú nylon. Èyíkéyìí ibi tó bá wù wá la lè kó ọṣẹ yẹn sí. Kò pọn dandan pé ká kó sínú ibì kan. A lè kó sínú igbá, a lè kó sínú ike báyìí, ẹ lè kó sínú igbá, ṣó ti yé báyẹn. Lílò rẹ̀, tá bá ti parí ẹ̀, ẹ jẹ́ ká máa fi wẹ̀ ní gbogbo ìgbà tó bá wù wá. A lè wẹ̀ láàárọ̀, a lè wẹ̀ lálẹ́. Àtèmi àti yín, ìyọ́nú Ọlọ́run, àánú Ọlọ́run kò ní fi wá sílẹ̀ taya tọmọ tẹbí tará. Ẹ má gbàgbé láti subscribe sórí ìkànnì, bá mi share program yìí, bá mi like. Àwọn nǹkan tí ò bá yé yín ẹ lè béèrè ìbéèrè, mo bẹ̀ yín ni, ẹ dákun. Ẹ̀yin tí ẹ ti subscribe, bá mi subscribe. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ̀yin náà kan tán kẹ́ ẹ torí kan. Àbùsí ń tolókun, àbùsí ń tọlọ́sà, owó ò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ wa. Ẹ̀yin tí ẹ ti subscribe, ẹ̀yin náà kan tán kẹ́ ẹ torí kan. Owó ò ní wọ́n lọ́dẹ̀dẹ̀ yín náà, àmọ́ ẹ dákun, mo bẹ̀ yín ni. Bá mi subscribe. Orúkọ mi yí padà, orúkọ ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín. Orúkọ mi náà ni Dr. Aviz Abolade. Ojú tí ẹ fi ń wo mi, ojú náà ní fọ́. Ojú tí ẹ fi ń gbọ́ mi, ojú náà ní jì. Gbogbo ayé ò ní lù fún gbogbo wa jó. Ire o, ó dìgbà kan náà.